pata aye yi ki sele wa o daju oro nile ototo larin wa aye adele aye to oju ko karuku wa chugo a o le sare jori lo dodo ni o pe boya a o pada si ta ti wa Bon lori toju ti solo mani lo bo lagbara koju ti Nebukadnesar lo goda o dagba dagba o dagba ju betu se la lo bo pe boya a o pada dodo ni o oru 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 ni o oru ni le oru ni le Boko baro kuwa pa bo sebute Baba wa special boss to Samson Ola di po fong wala Oma kisoya Oti fo winja lele Magorun shonu reo Oko special mother in Israel Juliana Oluwa fumi lala Akinsanya Baba Moses, Baba Tunde Sam, Baba Kishola, Baba Anu Oluwapo, Baba Ayobami Ayodeji, Masimilola ya Olugbala o. Oru nile wa. E ma foru yo wa o. Oru nile gbogbo wa. Gbogbo wa patapata. Aye yi ki sele wa. Oh,
don't come.